Ìrìn ìnáwó náà ní ìnáwó ọmọdé, kò ní jẹ́ sùjúdù.
Uruguay di mati jatu yu dinu sharia islamiya. Taba wa sope a de te kinya, a ya godo te kinya, godo te kinya, a bere yipe, ki te kinya ye, yu di tola oma son buru kwa yi bada yi kori kaleni. Gege ba ona ni afa, pa on te fru te suju di menu kurani. Awaya wa no kurani. Wa anna al masajida lillahi falata yidu'uma allahi ahada. Inu aya to ma nwa pe ale bi te kiyan nu bi pe sa'id ibn jubair o so pe al masajid be o ado o sujud ni awon rikiri kita bi sujud bolo pe a wa godo lo pe lo mi e bolo oba to ba ri be ko wa godo wa godo te kiyan a ti godo kun le kiyan ko te firu yi wa pada di pe te firu yen apa wa sa'id ibn jubair sa'id ni won a ma se fili ti won tun be ye owole to eji tori pe ari ati to ti a mo pe al masajid be o al ardu ilele anabi wa sallallahu alaihi wasallam oni o ki tu khamsa la muto ona ahadun min qabli ololorun ko mi ni nkan marun kan to se ko ko fun awon anabi ololorun ba to ki lo on ka bo inu e ni kini o wa ju ila dili al ardu kulluha masjidan wa tahura olorun ni anabi ni ko ko le olorun ti ni matala ti kun mi gbogbo bi ta ba ti de la wa ti kiun ko te je da da ka ni matala ti ka to kiun ju ana an islam to ba ri be ko wa anna al masajid lillah itu ma e be kini o wa anna al ardu lillah tolo o ba ni le ti ti oluwa ni le pati e fun re en to mata re ni o ni lai wo ko sama wa do lar alo ba ma tuni ne ko ko bi to ba ti dele ori le ma kirun lo wa anna al masajid lillahi ya ni ko kini o ki le le ko ko le pa wa ta tolo o ba ni fa la ta ju wa anda ahada o godo ni kan bi ipo ni bi ti o ju bi in ka lo lori le o godo ti kan bi ato tolo o ba be ke firu yi o oti oti nye alafia ki ke firu apa wa sai be lo ti wa to bayi ko me ko bayi an ri ti ku wa pa tori bi ati to rebi labi tu e yo ko ba gbogbo awon aya ti benu qur'an tolo ni e gboro le sujudu fun kan mi abolo e gboro le sujudu fun kan mi atolo apolo gbogbo e patapata ikori kan le la ma fu ori tafsir de kini to wole tori ko na apo tafsir ma pe kini kan ali murajihat fi tafsir ali murajihat fi tafsir ta ba nku aya ni qur'ani ta wa ri pe awon eyan bi meta bi merin won tu wa tu aya kan so a wa ri pe itu tutu won tu yi o ko te papo won ta kora won to ba ti ri ba won a lo sinu awon murajihat yen a wa we yi to ba ti kini o a wa mu na omo ti adu a bi so ko oro enikan te isun oro enikan lado ninu e ni ninu omo ti adu yen ni al-moro jihadul lugawiyya al-moro jihadu al-lugawiyya so ni omo ti adu lugawiyya o ni awon content ta won kan ti be labere ninu awon kan ti be na re mere ni kini o taqdimul ma'na shar'i ala al-ma'na al-lugawi ta ba tu aya qur'ani ta wa ni pe lábùkù yóò ó ní máa nà lugawi ó sì ní máa nà àṣàrí ó ní ìtumọ̀ nínú ìdè lárúbáwá ó sì tún ní tíṣẹ̀rí àìsàn ń pè gẹ́gẹ́ bí sọ láti lápè júwe lédè lárúbáwá máa ti késo láti àdúrà nìjẹ́bẹ́ bọ̀ sínú ṣẹ̀ríà a ti mọ̀ pé ìdílé sọ láti ní gbẹ́gẹ́ ni o ìrún tá a máa ń kí tá bẹ̀rẹ̀ nà fẹ̀ tí ò wá ìtẹ̀kìbẹ̀rẹ̀ ìhàn wà náà wà nà fẹ̀ tí mo wá bí sàlá kò là ń pè ní àsọlá gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wá ní sujud nínú lóga sujud mẹ́túnmá ẹ́túnmá títẹ̀ nínú òtúnmá rẹ̀ ti bẹ́ẹ̀ ní títẹ̀ bọ̀ sínú sẹ́ríà kí ni jẹ́ sujud ìforíkalẹ̀ ni so ẹ́ńtì tá a bá dé nínú sujud tá a bá dé nínú sujud qur'an ẹ́ńtì tá a bá dé nínú qur'an ìforíkalẹ̀ ni ìtúnmá rẹ̀ àyà kan wà bẹ́ẹ̀ ti ń dá wàhálà alẹ́ tí àwọn tó pé àlẹ́ jẹ́ kíyàn tí wọ́n gbára lé àyà yẹn náà máa sùkúrù wá fi tọ̀dí ìgbàyà yìí mo máa ń mọ ìdápọ̀ ẹ̀rọ tọ̀dí ìgbàyà yìí mo fi jẹ́ làwùké ni mo ti mọ̀ fún òkòtì wọ́n á gbára lé àyà o
ipe aya ikan benu Quran se beke ni o sujudu ye kini inawu ni ani ko mu wa won ni olodun ni wa dukulul baba sujada wa dukulul baba sujada he pe sujudu gan o kini inawu ni kilo jode ni inawu ti na ba so pe kini o kini inawu ni nti tori pe lekun betu basiti won ko o kuru ani awo ba ni abi e ti ko sinu tagude yi tafsiru ya wole peluji ala koko ka to le so pe ti ibn abbas ko be o pe a ni wa di ewu o woro je pe aya ti tu o wa nu awon alkaibiya awon nkan te yan o le fi la kaima bi oro malaika oro aljannu oro yawmul qiyama oro azabul qabri ada on ta fami ba bi nusulul qur'an adi mo pe kini o eyi mo te bi la kai o adi ke bi ta babu nusul adi mo pe po je eleyo ke bi la kai o eleje ta so ba ko nu ta so eleje pe kini o ta be o ko po do wa nu awon ta ga alijiro iliya ọgbọ̀dọ̀ wáyé náà tán máa ń lọ bá àwọn alìlìkìtàdì tí wọ́n máa lọ béèrè àwọn àtúmọ̀tò kálọ́dọ̀ wọn ń ta fúráyì tẹ́lẹ̀ náà bá àtúntò lọ́ta àríwọ́mà wọ́n wà nínú àwọn tí wọ́n máa ń lọ ọ̀dọ̀ àwọn alìlìkìtàdì tí wọ́n máa ń gba ìsàìlì àtúwádọ̀ mo rò pé ń gbọ́mí yé mo yà lọ bẹ̀rẹ̀ ni peter abẹ́lò ẹgbẹ́ ni pé kíni o ìdí ìmúna àbá ti tú yẹ òkò sínú kíni o èrì yá àtọ́ àlè fún ni ó kùn ọ̀rọ̀ fún yìí pé àwọn àtọ́ pé tọ́ba ti pọ́n bẹ́ẹ̀ o òní final page èyí ò mí fún yà rí dípò ìmúna àbá àbá wa ni wọ́n gbogbo gbà tẹ̀síwù yẹn àdìpọ̀ wọlé èyí tó rúgbòmù sínú àwọn kèbíyà wàbítáàlì ó jẹ́ àmọ́ àtọ́pẹ́ ìbùnà àbáàlì tí máa ń gba èrò sí ìsìtìláìlìyà ìsìtìláìlìyà sí máa ń gbà ní máa ń gba àwọn tó ti tọ́báyá ti kí ọlọ́run ọba ọdẹ akọkẹ́ níka nínú kọ́sọ̀rọ̀ nípa àwọn áàlì ìkìtà àwọn yahudi àbáwọn nàfàrà kọ́sọ̀rọ̀ ń pa wọn ìbùnà àbáàlì ọwọ́ àlọ́ ọba àwọn áàlì ìkìtà tí máa ń gba rìwáyà tọ́tọ̀ àwọn àtúnwò àkọ́kọ́rọ́ dọ̀ wọn ìbùnà bá ti máa ń gba ìsìn irú àwọn ìsìnláìlì àtúbà àwọn mímọ́ ń gbà bí kọ́lọ́ wọn bá dàpọ̀ àyè kan nínú wọn lọ́dọ̀ àwọn akọ́jẹ́ pé àyè yẹn àwọn bàálí ìsìnláìlì lónìí ìbùnà bá ti lọ dọ̀ wọn ẹgbẹ́ ẹ̀sà láyé kí ni ìfún wa torí pé nínú kùránì ọlọ́ọ̀bù ní pàṣọ́là ẹ̀kọ́ ní ìyẹn yóò kẹta ìbùnà bá tọ́ wà lọ̀dọ̀ àwọn àlòkì tábìlì pé a eléyìí ò kíni fún wa kíni kílẹ̀ máa ń pa ẹ̀ irú ẹ̀ lélẹ́yìí ọlọ́run wọn kúlò báábá tó jájà ẹ borí kanlẹ̀ tẹ ẹ bá ti wọlé tó jájà ń bẹ yẹ nínú tí wọn máa ń sọ ní tí wọn sọ pé kò rọrùn pé yóò tó tìjú ti wọlé tí yóò borí kanlẹ̀ tí wọn kò rọrùn tòótọ́ tí yóò borí kanlẹ̀ wá fi wọlé bọ̀tì àwọn sọ fún ẹgbẹ́ kí ni o ìdí bẹ́ẹ̀ hálù ni hálù bẹ̀rọ hálù kọ̀kọ́ dárọ̀ ni kì í ṣe hálù kọ̀kọ́ rí náà ìyẹn ni pé lẹ́yìn ìgbà tí ẹ bá wọlé tán o ẹ borí kalẹ̀ ṣùkúrọ̀ lè láì sùhánà wà sàhálà kí ẹ dúdú pẹ́pọ́rọ̀ wọn ọba ọba tó ní ẹrí fi wọ kó dẹ́ fẹ́ wọ pé ẹrí wọ láì máa yọ ọdún ọlọ́wọ́ ni ẹ wọlú o ìjádà yéé tẹ́gbẹ́ kẹ́ẹ̀tẹ́ wọlé nínú táàbì máa bọ́tà fún ìyọ̀ wọlé ni pé nígbà tí a sọ pélẹ̀kùn kú tẹ́gbẹ́lẹ̀kùn yẹn kú kùránì kò ní sọ pé kí ni o ọlọ́wọ́ ní sọ máa bọ́tà o tẹ́bẹ̀rẹ̀ kẹ́ẹ̀ tó wọlé kó wọ́n bẹ̀rẹ̀ fún poríta bí ìgbà tí èmi pẹ̀lú rẹ jọ ń lọ ta wá rí kò lọ́nà àbá rí gáì sí ìgbẹ́ ìwọ lọ́wọ́ kọ́ sọ fún mi pé àwọn àgbẹ̀ lójú ọ̀nà tani wọ́n yẹ ẹgbẹ́ báyìí ń tẹ́lẹ̀ yìí tẹ ọ̀dà tó wà lájọ́ sọ lẹ́yìn ìgbà náà mo tún wá sọ fún ọ pé àbá ìgbẹ́ ni mo tẹ̀ balẹ̀ o kí náà sọ fún un ní sáà sọ fún un pé àìsàn àmúgá fà ọ̀dẹ̀ ni ọ àbíká fífà láàyè rẹ̀ fún ọ kùránì ò ní bá àwọn
by this right that we bound first the command of Isa and every mother right with the LA. That's the way. If you have to come here, oh, and one, but we have to demand a lot of our eyes with that. Bakara tun bi na apa ti won tun ni tujuru saja to e tujuru chukuri apa nu te bi na won o je gbeje ti wa oni tujuru chukuri apa wa to ibn adu ko da ko te atahrir wa tanwir oni la jaju wa ti ma so pe tun won de fun yen kere na bi ni oni ko oni ko bi ten oni ko ta ba ni kankan be la so pe gugu awon aya won wa patapata nípa pé ìjúdù nínú kùránì gbogbo àyà tó ń wá pátápátá kò tí wọn tó bíbọ̀ ṣùjúdù ìbádà ní ìjúdù kí ni o àṣàrí ilé ìforúkalẹ̀ gbogbo àyà rẹ̀ kéde ní ilé òní sọ èyí ò gbogbo àwọn níjẹ́ pé gbogbo àwọn àyà tó ń wá òun nínú kùránì kò sí kí ni o kò sàǹfà ní fún wọn kò fún wọn ìgbé kí ni o ìní ìná òní so a lọ bí àyà kùránì mà ẹ̀rì pọ̀pọ̀lọpọ̀ wọn náà wọn fífẹ́ máa yàkùrá ìwà wọn wọ́n ti mọ pé àwọn òrí àwọn ọ̀rọ̀ náà lọ. Àwọn èèyàn ńlá rè kéèké tọ́lámúlárẹ̀ ẹkú ló lọ́tọ́lù lọ́tún lọ ọ̀yà. Wọ́n lè jòkó. Ọyá ẹ̀jòkó. Sọ gbogbo àyà tó wà ní Kùránì pátápátá ti fi jùdù mẹ́mẹ́ òjùdù. Gbogbo àyà wọn pátápátá kìí fi ní ìná òní sọ. Má nà sáré lábẹ́ o ìfúnma sùjúdù fún bẹ̀rẹ̀ pé ìfórí kalẹ̀ kẹ́kẹ́ ni. Wọ́n ló kọ́lọ́ ìbẹ́ bàtú jáde nígbà tẹ́ bá wọlé náà tẹ fórí kalẹ̀ fọ́lọ́ ọba. Ṣùkúrọ̀ ní láì káà lọ bí àwọn àdìsí wọn mú wa wípé àdìsí ń bẹ àdìsí tó ní àbọ̀rọ̀ tẹ̀kíra wa ń bẹ káà kọ́ lọ bí èyí tí wọn ò rí tí wọn rí bàbá tó ń fa ìmọ̀ àdìsí wọn á dọ́là àdìsí yóò fọ́ sí rárá mú ń kàrù kọ́nà àfáà ní kọ́nà àwọn ọ̀bọ̀rọ̀ máa fọ́ sínú síra ló àdìsí báwọn tó ní àwọn tọ́gbà wa á ń dọ́là tọ́gbà wa mọ̀ àwọn àfa àwọn àlùbáyé wọn máa wọn mọtàlù báwọn àwọn àdìsí míì tí wọn bẹ fi sọpọ sí i àńtọ́là bẹ gbogbo nǹkan táwọn náà mú wá náà òun náà wọlé wọn pàdé àpàdásọ́dọ̀ àńtọ́là náà ní ẹ̀yẹ́ tó máa ń fi ìtọ́kọ̀tọ̀ so àdìsí yẹn ní kúkúrú kò sọ náà bẹ ipò tẹ bá yọrọ wọn kàn án ló mú wá wọn má dìbò kan dípò àdìsí yẹn burú jáì wọn náà sábà wá àwa àhálíká àwọn mùsùlùkù àwọn tí ò kò sí ẹyẹ ká máa dá ọmọ síbi ọrọ ẹsẹ àwọn agbàdí fún wa so àwọn náà fẹẹ gbàdí fún wa sí ẹni fẹẹ wọn fẹẹ sọrọ àwọn àdìsí mi tọ́tún wọn mú wa àwọn àdìsí yẹn kò sí náà tún bẹẹ lè náà sọrí o wọn àwàlà ẹ yàtọ̀ àwàlúnà wọn ti ta awúrẹ àti ta àwílẹ àdìsí aláwọ fọtọ máa mú wa ni àdìsí náà bá gbígbé ibn abbas ó gba àdìsí wa ó sọ pé njọ kan tá àsọrí kan sáájà lẹbi kan ọrọ ọba lẹbi muhammad sallallahu alaihi wa sallam ó wá sọ fún pé àwọn rankumi mi akọ méjèèjì yìí wọn máa ti jáde lórí bíi anabi dáàbò wa bá ṣàdúrà àkọ́bá sẹ̀wọ́n rọ̀ anabi wa ni ọ̀ya ẹni sáré ẹjẹ àlọ́ ìgbà tí wọn anabi débẹ̀ sallallahu alaihi wa sallam bó ti tẹ́ ẹnu ọ̀nà ìkan náà wọn ra nǹkan mẹ́rin kan wà lẹ́nu iwájú ẹnu ọ̀nà ìkan yóò wà ní òkè lọ́hùn ètò àlójú ọ̀nà òun kó tẹ́lá lẹ́nu táyé o kó tẹ́ kí ni o fàtà jàjà wọ́n wá ní fàtà jàjà bẹ̀rù ìtumọ̀ rẹ̀ ní pé kí ni o ìní hànà ọ̀tẹ̀ ló ti kúnlẹ̀ náà mà wọn náà tó bẹ́ẹ̀ kọ́ kò dúró lọ àti mọ́tì ha àtijọ́dẹ̀ lé àfàbàrì sujúdù bẹ̀rù ipe ìní hànà ni àwa ni bẹ́ẹ̀ ni tó tọ́ but kò sí ẹbí jẹ́sì fún ibi àdìsí àkọ́kọ́ náà ẹ̀rí pé táwọn máa ń pariwo ní pé kí ni o
عليكم بفقه الأدلة هذا كتاب آية بامروا هذا فقيا إذا جاء كن يوسف قولوا كأكو كوكا تبوك إذا جاء ما كأي بيان ما شو أول رسالة من سوري هي آية توبة ما بكينا آية يوسف جايبنا لحديث النبي محمد صلى الله عليه وسلم قد أكيد كما شافوا Kodara Anabi sallallahu alayhi wa sallam Oni La debda wala al-kitab Jisalam Aiza lakikum ohum Fattokruhum ila haja turu Anabi niya kore wa kukoki wa Awadu al-kitab yahudi atina Zora seba wa fadye wa u Ed Kuma mo juwana Tuwa batu meti Mo jepanu ya Kilo de mo dobe dobe Seba onye ikat kata o yu Kwa nabi Nigbawo ta na bi na do bi o se ni pe kinu ka na ma haja ma won ko le ma be ruwa aya o ti dale ani ni ma jina pare mo tola ja do ba ko ku awon o dale dale ja do ba ni na di ko ba yahudi o dale ni ka tula ja do ba ata ko dale so anabi ni kini ye ko le ba ma be ruwa muslimi ni o ni hala ti won wa ngba o ka na bi ko so ba o ko wa ko do ni ko wa do pe ale bi jini sallallahu alaihi wasallam aida la ki tu mo se ba ti pade mo fa to ru mi la aja tu e fu mo ju ona o ti tin ti oda o ti ta yo o ti ti ta ko to ta ko aida la bi ni aja ya quran la ya nahu allah alladina lam yuqatiluhu bid-din wa lam yukhrijuhu min diyarihim an tabarruhu wa tusbihu ilayhi inna allah yuhibbu al-muhsinin so alaykum fi al-adillah gbogbo ti dá wàhálà ilẹ̀ òfin gbégi ni o àìní fi kíwìlà àdínlá tí ẹ bá ti rí fi kíwìlà àdínlá yọ ọmọ pé àdín yóò sọ ẹsìn yọrọ púpọ níbi àdínsì wọn a ní kọ́ sàjádà fún anábì àmúhàn sálà ìmáná ìlhánà ìkejì náà anábì ìdè ó dé ó ní tọ̀kọ̀ ní wà ní onídàámú rẹ̀ mọ́ ọ̀rọ̀ bí ìkejì náà bí anábì gbé ìkejì náà ti rí kájàdà òun náà ń segin ni o ìnìhánà ọ̀sẹ̀ fún anabi ó kúnlẹ̀ fún anabi anabi ìdè ọ̀rọ̀ segin ni o ọ̀rọ̀ ó di mẹ́lẹ̀ fún ìwò nítẹ̀ ọmọ wọn nítẹ̀ àmú rẹ̀ mọ́ ìgbà táwọn sàábẹ̀ wá rí kí àwọn ara ń kúmí tè wọn a bí a rò sí lọ́la àwọn ara pàhálà ní láyà àti láyà kájàdà aláàkì ẹranko lásán lásán là wọ́n wá ti fi dúró fún ọ wọ́n tẹ̀ fún ọ afẹ́lá anábì ti lásán anábì yá lọ́wọ́ máa ti bẹ́ẹ̀ fún ọ anábì wa sọ pé láà àmọ́ ahadá àyẹ́sùgbẹ̀lẹ̀ ahadì ọ̀lọ́kọ́lọ́ àwọn ọ̀dọ́ àyẹ́sùgbẹ̀lẹ̀ ahadì là àmọ́ àti ìlú márùn ájá àyẹ́sùgbẹ̀lẹ̀ ní sọ́ọ́dì ha anábì ni ẹgbọ́rọ̀ ti bẹ́ẹ̀ fún mi o níbi tó rí pé fọ́ bá ti ẹ̀kọ́ ni kí n sọ pé nìkan pé kí n sọ pé kẹ́nìkan ọmọ lè fojú fẹ́ nìkan ìyàwó ni máa ní ọmọ lè fojú fún ìyàwó rẹ̀ ọwọ́ àbìrì wáyà ní gbé nìyẹn tó mi àti yí alẹ́ ìhà nítorí pé ìwọ kọ́kọ́ lórí ìyàwó púpọ̀ náà jù àtọ̀kẹ́ tó bá rí fẹ́ǹkọ́ o ń jẹ́ pé nígbà tá a bá ti mọ̀ pé ìjúdù àwọn ẹranko kíní ìná òwì ni ìyẹn làwọn sàbẹ̀bẹ̀ lọ́dọ̀ àkọ́kọ́ náà sùjúdù lọ́dọ̀ èèyàn àsùjúdù endel alẹ́ yẹtẹ́lifta endel bahaim yẹtẹ́lifta rárá àníhùn endel anásìm sùjúdù lọ́dọ̀ ẹranko ọ̀yàtọ̀ sí sùjúdù lọ́dọ̀ èèyàn nítorí jàmbá ní kékeré ìjọ ìjẹ́ ẹranko lè borí kalẹ̀ láíláí kò lè borí kalẹ̀ sùjúdù ẹranko ọyà tó sùjúdù èèyàn ní kùránì náà sọ fún wa pé alámùtàrà àná láàyè sí ìlú amábí sàmáwájú wà láàdù ìlà áfírí àyà tó gbogbo ìgbẹ́ sánmà àti ilẹ̀ wọn ti sùjúdù fún ọlọ́run ọba bàtí àfọwọ́sù kẹfì àdá àná àmọ́sù kẹfì nígbà tí wọ́n bẹ́ tú àyà yẹn wọn ni wà sùjúdù kú lè ṣe é ní màlúkà fúdi sùjúdù ẹnìkọ̀ọ̀kan ẹ̀dá kọ̀ọ̀kan yóò máa dé kéèké wọ́n bá ti rọ̀ ọ́ lọ́rùn sùjúdù ẹranko ọ̀yàtọ̀ sùjúdù táwọn èèyàn gbàtà àwọn sàábẹ́ bíi àtẹ́bí pé abala náà sùjúdù lákà
jaro sujudu ko sujudu fori kale rabbi anabi muhammad tori pe sujudu ti wa ni kini o fori kale sujudu era ko o ni kini o o ni ko te afala nasjudu laka ta wa sabe to ke se ni na o sujudu kaka ti wa kaka ni wa so ito ja fu ya fu ja ma o ti ni pe aya ti kale ta pe alam tara anna allah yasjudu lahu ma fis samawati wal ardh والشمس والقمر والنجوم والجبال والدواب والشجر والدواب قالوا اني غوغو اوتا قاله اديان اديرانكو ادي شمس ادي قمر ادي اوسپا ادي اوكي والدواب اتاوان رانكو وان سي سجود بو اولون با فو ولا سي ما فو سجود بو رانكو ني كيني او اني هناو كيتاني وان لي فوري قاله bí ẹ̀dá àti ìwà ni pé nígbà táwọn ẹranko wọlé àgbẹ̀bí tó lé tí wọ́n ń pè é wà ìdíbò ọlọ́run fún àdàbà àmà tó bá ti pé kí ní ìnáwó làwọn tàbí lè fọyẹ káàrin yóò gbà torí pé ìwọ ọlọ́run ni fọyẹ kọ́ gbàlá ilẹ̀ làwọn fi ń sọ pé kí ni o yẹ ìtìjú òdù táwọn tàbí béèrè ìforíkalẹ̀ ni kì í ṣe títẹ́ kọ̀kọ̀ títọ́ ẹgbẹ́ títẹ́ kọ̀kọ̀ ni fàyẹ̀kọ́ sí ìjú gẹ́gẹ́ ìforíkalẹ̀ rí adájọ́ nígbà torí pé wọ́n ọlọ́wọ́ báyìí tó bá jẹ́ pé ní ìnáwó haramu ni adájọ́ nígbà lọ́dọ̀ àwọn ẹranko torí pé ní ìnáwó làwọn ẹranko nípa adájọ́ àwọn ọmọdé ọ̀sán adájọ́ ti gbà. bóòlù tí wọ́n ń sọ́jú tí wọ́n ń sọ bóòlù tí gbajúmọ̀ ẹ̀dá kan láti gbogbo wa ọlọ́run ti ní gbogbo wa lá ọlọ́run fún wa nílàbárí yìí but máàlẹ̀ ìṣàlọ́ àbẹ́ amúlù ní pé àbí náàlù ẹ̀ gbọ́dọ̀ sí ṣe sùjúdù fún nǹkan míì àbí ìmọ̀ ọlọ́run ọba nìkan àwọn ẹranko yìí nípa nẹ́bí but yìí ní ìnáwó ni tó wáyé pé ní ìnáwó aráàmù ni ànẹ́bí onígbà lórí ẹranko torí bẹ́ẹ̀ ń kọ́ o àdìsí yẹn ò sí ní bọ̀bá tí wọn láì sáwì dàwa tó ti mùsùkìlà ní kíkì àwọn àbáyé máa àdìsí náà bá pa ìmọ̀ àdìsí yẹn wọ́n mọ̀ pé òfin fún àwọn àdìsí ẹlẹ́bi ìjọba ń sọ ní àdìsí mohag olùjábà ọjọ́ ọlọ́ọ̀tara ni ṣe mohag ọlọ́ọ̀tí sam ìgbà tó dé sam wọ́n padà dé dídé tó dé bó ṣe dé báyìí sájà dalí rọ sílẹ̀ láì sọ lọ́wọ́ àwọn àdìsí ọ̀sán dàm bó ṣe fi yóò bá àdìsí àbùhámà anájú wa ní ọgọ́dọ̀ sí sùjúdù fún mi o tí n bá tẹ̀lé fáìlì láti fún mi sùjúdù obìnrin ní ọmọ sùjúdù fún ọkọ rẹ̀ so àwọn akọ pé sùjúdù bẹ̀rẹ̀ nínú ìnáwó ni ìpè ìpàtà rẹ̀ ìpè kí ló kí ló tọ́ fẹ́ẹ́ sè ó ní àkórọ̀ àwọn àlùṣà yẹ sùjúdù nílé àti àtìpìnì àwọn àbá àjọ ti wọn wọn ṣe sùjúdù fún wọn wọlé bàtọ ríkìhìn àtàwọn èèyàn ńlá ńlá àwọn àbí àgbà lérí àwọn pásítọ ọbẹ àgbà pàdé wọn ń sọsọ yúdùkún ọlẹmílẹ ní sẹfọ àwọn ìbínú máa ti fún mi gbogbo ara ti mọ pé sùjúdù àwọn alùpùpùpù tí wọn máa ń ṣe fún àwọn àpá àwọn àbáwọn ọba wọn orin kí ni ó inhìnà sùjúdù sùjúdù kùtùlù àti mọ́tìhá àjẹjẹ sùjúdà nàṣọ́ra lé àbáríyà títẹ̀ mi wọ́n ń torí bẹ́ẹ̀ ìgbàtà rẹ̀ tọ́gbọ́n ọgbọ́dọ̀ tẹ́ fún mi kí làwọn ti tọ́gbọ́n àníbi kí ni ọgbọ́dọ̀ tí kí ni ọgbọ́dọ̀ tẹ́ fún mi ni. fanáàlù náà kúrò láwọn pé bárújú ánsọ̀lá àti pàmò náà kàdéka ẹ̀ fáìmà àdìsí ẹ gbọ́dọ̀ fáìmà àdìsí pínlẹ̀ yóò fi fáìmà àdìsí pọ̀ ọ fàyímà gbogbo àwọn amọ̀làmà gbàgbé àwọn tọrọ kiriká pàṣẹ ní àtìbáàbù nùsùl lálẹ́ àtìbáàbù rúdìl hadid gbogbo àwọn yẹn lẹ́gbọ̀dọ̀ wò ni yóò tó lé bí àdìsí náà tó sọ fún ọ yí pé ẹ fún wọlé bèrè yìí náà títí torí pé sùjúrù sí àwọn alùpùpù bí ń ṣe àwọn kírísítẹ́nì tí wọ́n ń ṣe fún àwọn àfa àwọn àbáwọn olórí wọn wọ́n fi ń ṣe ìbájà fún wọn ni kìí ṣe irú èyí tá à wá ń ṣe lọ́dọ̀ wá bí ọlọ́run sọ fún kúránì pé ìtàkùrọ̀sọ́bà ìtàkàrò àbàrọ́hún wọ́rùbàánáhún àrùbáábámìndùnìlà wọ́n ti mú àwọn àfa wọn
àtàwọn apáàdì wọn àwọn olùjọ́sìn inú wọn. Wọ́n ti mọ̀ ní àlùbábà mi ju nílá. Wọ́n ti mọ̀ lọ́lọ́ ọ̀hún. Wọ́n ti mọ̀ lọ́lọ́ ọ̀hún. Mí ń dùn nílá yàtọ̀ tọ́lọ́ ọba àbí kún ọlọ́run. Wọ́n mú àwọn àfa wọn ní ọlọ́run fún ọlọ́run àbí wọ́n mú àwọn àfa wọn ní ọlọ́run yàtọ̀ sọ́lọ́run. Èyí ò lànà bí nǹkan ìgbà àwọn tí wọ́n ti múra lọ́lọ́run tó wọ́n fẹ́ máa sinmi ni Mohad. Ọ̀gbọ́dọ̀ sinmi, èmi ò ní fara mélèé. So ọ̀rọ̀ sẹ́yìn ọ̀fẹ́ lo àdísì yẹn láì ní wo àwọn kan tọrọ kíríkà. Ẹ sọ́wọ́ fẹ́ lo àdísì yẹn ó dàgẹ́ bí ẹni tí ó mú àdísì ànábì àwọn ọmọ sọ̀lá àdàsọ́là. Ànábì ni Fatimatu bint Aqwa Minni. Man àkùtọ́ba ha àkùtọ́ba ni. Fatima ọmọ mi yìí o. Bint Aqwa Minni èyí kékeré ní lára. Bint Aqwa Minni. Man ní àkùtọ́ba ẹ tọ́ba ilé ṣe tó bínú tọ́ba ilé ṣe Fatima nù. Ọmọ pé òun lòun èmi lòun bínú. Sẹ̀yìn ọ̀gbẹ́ mi bá ti bí ànábì nù ọbẹ̀ lọ nù. Kí ẹ wá má jì fún un. Kọ́ wa fẹ́ lò fún Sẹ̀yìn Dùnà Abubakar ló lọ́mọ ọ̀gá là torí pé kò fún Fatima ní ogún bàtí Fatima lọ bá yí pé ogún òun dà dókítà ti kú kó fún òun ní ogún tó Haibar ìdáàkánú dámọ̀rún ogun Haibar táwọn ajá kó fún òun sànẹ́bí fílẹ̀ àti ilẹ̀ fadak sànẹ́bí fílẹ̀. awolowo mọ́lẹ̀ lẹ́nu bí yẹn fọ́. sọlọ́lá wa lọ́wọ́ sẹ́la ìgbàlódé yà bá mú lọ́lọ́ bá nàbí gbà àwọn ọba abubakar bá mú nǹkan méjèèjì abubakar iná ẹ̀ torí pé bàbá rẹ̀ náà lọ́tọ̀ pé náà máa gbàdà bíyà náà ló wà rẹ̀ máa tara kíná kọ́dà pọ̀ mú ejò fún wa àìjẹ́ àwọn èèyàn ojú fún wa ní tá a bá ilé fílẹ̀ tá a fílẹ̀ sáyé lọ kọ́dà pọ̀ ó fi fáwọn ọ̀ráwò. Sẹ̀yìn Dásùnà Fátìmà gbà tó gbọ́ báyìí inú rẹ̀ bàjẹ́ ó sì fi inú ọ̀padà lọlé gba òfin lógún mi. Kí ẹ jọ̀wọ́ wá mú wàjú ìlú pé tó bá ti kí ẹ pọ̀ o. Abubakar ti rí ìpinnu ọlọ́run ọba lára pé ọba Fatima ń jẹ, ọba Fatima ló jẹ. Ṣé àgbẹ̀rún Fatima bàjẹ́? Kí ẹ wá má di ìdúró pé ànábì ni wíwẹ́ bá ọ kí àlè síbẹ̀ pé ànábì ni Fatimatu bint Aqwa Minni. Mà ní àkùtọ́ba ha àgbọ̀ba ni. Ẹni tó bá ti fàánú jẹ́ o tó bínú o mi náà ló bínú. Kí ẹ wá dàjú fún un. Láì borí pé kí ló sọ̀ kí ni sábàbù òun ìdí àdìsí yẹn ṣe àìpé yóò sí náà yóò sì ti àlẹ́ ìgbìyànjú lára lára Abubakar. Bẹ́ẹ̀ sì ni kí mẹ́bí àdìsí ni pé kí sáà náà fi sọ àdìsí ni pé ìgbà tí sẹ́yìn náà àlè ọjọ́ ọ̀la wa àlè ó fẹ́ ẹnìkan lé Fatima kí n ṣe ọmọ Abu Lahabi Gèbèrí ọfẹ́ fẹ́ ní Fatima ìyẹn ní Fatima ọfẹ́ Gèbèrí lébi àì nígbà ló fi bàánú jẹ́ nínú rẹ ti báyìí lókè lọ́dún fànàbí nànà ìgbìyà tó gbégbé ni o Fatimatu bint Aqwa Minni mọ́ni àgùgọ́bà àgùgọ́bà yìí ọ̀tún. máàlì káfíìrọ̀ máàlì káfíìrọ̀ ṣé wọ́n yá ìyá ọmọ ànábì ní ọwọ́ àti kìbìrì ọdún máa àkọ́kọ́ kọ́ àbíntu ọdún mi la. láti sẹ̀mẹ̀hání sáàtọ̀ sáfin wa àwọn àdìs náà sòwò fi ìlẹ̀ لهم بحوثهم الخاصة في هذا الحديث لأن هذا الحديث يبدو فيه يعني التناقض الظاهر ولكن العلماء خاصة علماء المحدثون يعني وفقوا في يعني بعض ببعض الطرق وعندما بدأ الأستاذ يعني يلقي هذه المحاضرة لما تطرقت إلى موضوع يعني فاطمة بدعة مني يغضبني ما يغضبها أو في رواية أخرى من أغضبها أغضبني أو ما أغضبها أغضبني على تركي يعني روايات شتى ف يعني فقط هذه سوف تتطرق إلى لا تستمعوا بنت الرسول وبنت عدو الله ذات صف واحد فهذا محل بحث آخر ربما أنا أكلف طلبة العلم لأن هذا ينافي نبوة النبي صلى الله عليه وسلم. هذا النبي صلى الله عليه وسلم عادل عليه كذلك فهو الذي شرع له في شريعته التزوج إلى حد
حتى المستشرقين كانوا يقولون هذا يعني مطيع بدا ولك الحمد تحت فهذا هو العلم. فانا اذا مر الانسان بلب شيء يجب ان ننبه عليه فارجو منكم فربما يكون هذا هو موضوعنا في الوبال القادم هذا الحديث الثاني. ماذا قال العلماء المحدثون او فضاح الحديث او هذا الحديث حديث القادم بلا سبيل فسيدنا علي تزوج عليه فاقدم فاطمه عدل كذلك فللعلماء او العلماء الحديث لهم اقوال في هذين الحديثين. فانا بس نبهت حتى لا نمر عليه مرور يعني كلام كده يعني ارجو منكم يا اخي. المهم واما الزمن فيدفع الربا. جزا الله الخير خير الجزاء. ربنا يستغفرني بي ولله الحمد والمنه. وبالتالي aya burani ti be pe awa musulumi agbodo fe alishirika wala tunkiru almushrika wala tunkiru almushrikin hatta yu'minu wala tunkiru almushrikat hatta yu'minu amatu mu'mina wala amatu mu'mina khayru min mushrika ana wajibatukum wala wajibatukum hunna. So aya burani ti ba agbodo fe en to ba je kafira se kini e lo ba pati ma nzo pe kini le mi ara wa ma pe kini le mi lori eleyi ni ta he bi so ba un te won a be logun sayyidna abubakar iko ti baba ti ma nuje te ri pe o bi asali billahi o ti lo nti o ye ko lo abi le o ti lo ijo ku lo lo wa do ase wa hada wa ni ose bi gele mahalli do li mutinu kíyàn ọmọ ẹgbẹ́ tí èsì nǹkan àti ìsàyẹ̀wò àti ìsàyẹ̀ irú ẹ̀ ní tẹ́lẹ̀ ní gbọ́n àdìsí wọ̀nyí èyí àgbọ̀dọ̀ owó àwọn kí ni àwọn mùlà bàbá kí ni àwọn akọ́rọ̀ kíríkà kó o kó o lè lo ẹ̀yìn àdìsí ọba fẹ́ lò mùsùlùmí tó tẹ̀lẹ̀ níbi àwọn tí wọ́n ní àlè ìtẹ̀kíyàn ní pékiri wo wọ́n á ṣe ti ráṣà àwọn mùlà bàbá àwọn akọ́rọ̀ kíríkà àwọn àdìsí mùhàmù lọ sí sam ó sì padà dé ó tẹ fàánà bí anábìlẹ ọgọrọ tẹ fún mi ọgọrọ tẹ dúdú fún mi. wọ́n bá ti ẹ̀ṣẹ̀ àwọn ọ̀nàdí àbí nìṣúṣì. nìṣúṣì à ní wíṣkì náà ní àbá àkọ́jọ́ ló pé kí àgọ́ ìríyàtò dúdú ẹ̀ṣẹ̀dọ̀lá bọ́lẹ̀ ti máa ṣe ẹ̀jẹ̀ àti kẹ́ẹ̀kẹ́ fọwọ́pọ̀ kí tí ma sọ kóló nǹkan ní tó kó sábẹ̀ rẹ̀ jẹ́ kẹ́kẹ́ díẹ̀ ànáyọ̀ àtọ̀ kóló nǹkan ẹ̀yìn àti kóló nǹkan tó kọjá tóbi tí bẹ́ẹ̀mẹ̀ ti pé kí ni àṣà àmúsáyé àwọn àgùjọ tó ní àwọn àkáǹtẹ̀ fún àwọn àfa wọn kò sí ìbáàdì àwọn bí ń ṣe ló fi jẹ́ pé ẹ̀rí pé àwọn àgùjọ pé yẹ́ ti bá a tó lè máa ní ọ̀sọ̀ pé wọ́n ń tẹ̀ kíra wọn ó ní wọ́n ń tẹ̀ fún àwọn àfa wọn àtàwọn olórí wọn àwọn àkan tí wọ́n ń tẹ̀ fún àwọn àkan wọ́n ń tẹ̀ fún tó àwọn tí wọ́n ń tẹ̀ fún sí ní o ráyè sọ pé kí wọ́n ti sọ́wọ́n tọ́lọ́ tẹ́lẹ̀ ìtàkàtó àbárọ̀ wọn yorùbá náà àrùbá bá mi dùn nílà ó lẹ́sẹ̀ àwọn abẹ́ ẹ̀dọ́ lẹ́yìn kì àìní fíkìlù àdìlà tó bá ti ní fíkìlù àdìlà
كيف تقول لا تجامد عقلا owo ka ti aya qurani o ko wa di ti aye owo pe kilo tin mi adi ta leba mama sala awa ko wa idu elmiya fikiya usuliya ko wa di tafsir ko ba kini o lowo ko to le so pe kini o to le ko to le ko adi kan bi aya qurani kan to ba ti ma o ma ti mistake nani anabi sala woni pe adinu yusuf walaye miro pe ni to ba fa ti awon adilla re awon susu adiniya wala yi sajja dina ahadun illa galaba eh ni le di kagun meti ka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  eh ri koyo kori eni eh wa ta ma ni pe gboro kule ti yan wallahi da ti mi ro ni ma pa ati ma kun to ma ri odo e do bi wala yi kule un pa to sajja lo yara re e tun galaba abi galaba re ai mi ti kunle fun en to ni a gboro kunle fun yan ti mo de fun wallahi ko bila sa bo wallahi bo oba o fa mi to ke so antum la aqulu ladina tusajjiduna ala anfusikum wa tudayyiquna ala anfusikum atum yuna bi bali kitaba takuruna bi bali qada qada ite ya o yudini qada e je omo bi te ndo ko le be je omo bi te ndo e ndo ni tikul adilla aya qurani ko idada adita na bi ko idada te o ba gbo wi idada bi omo ti mistake ẹ wọ́n àdídà tọ́mọ mú wa ni pé wọ́dà láti kó lẹ́yìn ọgọ́rùn-ún náà ó ti àdídà tó bí ìdánwò wá wọ́n máa wá tú wọ́n máa tú ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́yìn náà àkókò àdídà bí àdídà kí ẹ̀sì tẹ́lẹ̀ àhàwá fàáwà ti kọ́ọ̀lù ni ọwá bí iná tù wọ́n ní àhàwá ọ̀bí bá náà kí ni o àrájà kí ló dé bẹ́ẹ̀ fà ìmọ̀ ló àhàwá bí máa ń ná sákọ̀tọ̀ ọlọ́lẹ̀ sùjúdù ló fẹ́kù sáyẹ̀dì náà ọmọ ibùn mátìrù àdìsùn gan ilà bẹ́ẹ̀ ilà ti bẹ́ẹ̀ ni pé ìwọ́n nígbà tí ọ wá tẹ̀sàjá fún ọ̀sẹ̀ sùjúdù fún àwọn ọmọrù kan ọmọrù wá ní rẹpà ara sábà ìwà ìjọba ìmáta làmú yẹ kó látà sùjúdù wá sí lè láà nítorí ọmọrù ọ̀sọ̀rọ̀ e para para ele vai levar so matinu wa hun ti ki sa di o ko ya to ti te nbi te ni ogun so ni ku a lo bi adila jawaz e wo ri a ni ti a ti da gba awon adila won ati danu imi mi ta ara ta da ko bi so ti a wan bibetil akabu itizlal bi awan bibetil akabu ana ma ko ko na ko ambe kira wa be ku ko waye be ali be tiya akoko na bara ati ni mebe al bara bi la tiya be ta ba ti ni kankan to ha ba ma ti ni o ko na bu o ko ni adi tero harama re ajo harama re ko si nkan to harama re ko si aya harama ko ko ra to harama re so nye to to atun wa ri e bi e ta ni so pe kini o àdìkúnlẹ̀ fihàn àdìsẹ̀ fihàn nílẹ̀ ẹ̀rí àdìkúrú kan máa tó wà nípa ẹ̀fọ́ àdì ìpè àjàkùnrin kan wá ń bẹ ara àdẹ́bí ẹgbà bíbí ọkùnrin kan bá bá àdẹ́bí pé kí ló kọ̀ọ̀kan rẹ̀ inú wá bí àdẹ́bí ta níbi tí sọ ìgbọ́ bẹ́ẹ̀ bíbí wọn á ní pé kí ló kọ̀ọ̀kan bá rẹ̀ àdẹ́bí ni àbúkọ̀ àbúkọ̀ àbá ni bàbá rẹ̀ jẹ́ àdẹ́bí tún ẹgbà bíbí tẹ́lẹ̀ mo tún àwọn àdẹ́bí bínú ni ti da wale sayyidina umar ko wa ko da ne ba fa sala tabaraka o wa kole o kule fa nabi o ni rojina billahi roba abi ni islam dinna aga go o paro nka so pe ni kule lowa won wa so pe ero o ko kini kule la tan kini ti o kule ko to di pe abi binu inaw ya sardi rasul se bi wa ta nabi o yoru fi mu ni kúrẹ́sì ojú fún ẹ̀kọ́ dúró wípé rọ̀dínà bí láì rọ́bà ó kúnlẹ̀ fún ànábì ìṣe tìyẹ ló jẹ́ fún ànábì ló jẹ́ fún kúnlẹ̀ wọ́n ló jòkó tẹ́lẹ̀ wá jẹ́ kí ló kù sí ó ti pẹ́ láti kò gbà wọ́n wá jẹ́ kí n ṣe fáwọn mẹ́ fáwọn sọ̀bà bí yà àbí ti tà ní wà ó náà kọ́ ìyà kọ́ ìyà kan ń bẹ lọ́dọ̀ àwọn ní ọ̀dọ̀ àwọn àwọn fásitì àti yóò bínú bí àìsí yá ti máa mínú olè sí fún ọ. wọ́n á nà nínú sẹ́yà.
aja tuwa ni kate kate kira wa nje ba ko sikini o ko se loro o nabi muhammad sallallahu alaihi wasallam dawit nabiyinu sallallahu alaihi wa muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima ani ke jo bai ko sallallahu alaihi wa sallam taw ustaz kada wala ka fisaru min al-salama wa min al-asatiza wa qadarwa ẹgbọ́n bá yìí lè rí lẹ́yìn àwọn tó lọ́pọ̀ bàbá tó ló bá wà sọ̀rọ̀ sí ìlú òkè ẹjọ́ bá ní kí yìí kó tètè kọ́ wá síwájú nínú wá sí ẹ̀rọ bẹ̀rẹ̀ tí ó bá yọ ọjọ́ àkúrẹ́ parọ́ fún ta ó lè jáde nù dánwò ẹgbọ́n bá wọn òfin tó ń jáde nù ara tó lè jáde nù dánwò ó kò ní dáwọn àwọn ìjọ ìgbà tó wọn sí ilé o. Kílásì wo lọ, bọ́sù wo lọ? Àhà, ó lè jáde nínú ìnáwó yín. Ọjọ́ wa dalẹ̀, olóòtú tá a bá sọ̀rọ̀ sí Lágún, wọ́n rò pé ọ̀dọ̀ Ábàtàn. Wọ́n yóò kì. Ẹni ìjọba tuntun ẹgbẹ́lẹ̀ ṣe bá fẹ́ gbáwọn èèyàn ṣe
munazora e mo pe mujadara munazora a bi munafosha o ti ba o ba fe le ka pe ni mubahala o ti ba pa sire yo ba fe gba fun mo cha fi ni ma ja daltu aliman illa wa ghalabtu ma ja daltu aliman illa wa ghalabtu وما جادلت جاهلا إلا وغلبا لأن جهله يزين له ما لم يكن علما يحسب به صوت يا إمام سري أروها كله أيوم تكري أيوم تكري أكري أكي وما أكو سالو على سريك كما فهو في الولاء فا قلتك ايوه قلتك عنكو لدو عانت عبدي سيبا نمح مكانو كما في روايات صحية في صحيح البخاري كلام دي عربي كانوا يبتدرون كلمة تولو جمعك كانوا يبتدرون wọ́n ma kó ìtọ́ àdẹ́bí tá àdẹ́bí túlẹ̀ ó sì mọ ìyàtọ̀ sí ìlú àdé ipé mi ní mú èmi ní mú èmi ní mú àdùá láàrín mahama tọ́ ọba akéwù kan ọdẹ sí ìmú omi kan ọba àbáà ti sanwó kalẹ̀ náà ká tó apájú àná ẹ sẹ́yìn wọ̀ wá akíláàdù ẹ. Ìkúlẹ̀ lọ. Àdínkù sọ̀hẹ́. Bìkún ni màrọ̀ títì. Bẹ́rí tí náà ń tẹ́lẹ̀ sínú fẹ́kẹ́ dábùkù ọlọ́run gbogbo ẹ̀jẹ̀ bá jẹ́ ọmọ tó. Àpáàdé yẹn máa sì ní ni èèyàn fi máa sì ké gbọ́. Èyàn máa fi àfáàní tó bá ti ṣe àfáàní yóò sì ti kéwu mọ̀. Ó ti mọ̀. Ṣé gbogbo nǹkan tí wọ́n ń fa wàhálà yìí? Òun ni pé ọjà àwọn àlùmọ́tà áàlì rírà nínú ìdúdà wàyí gẹ́gẹ́. Àwọn tí wọ́n ń sá àfáà tí wọ́n ń ṣe bí àfáà ọjà wọn ní ṣáàtì ní ṣe ń kún jù. Ọjà wọn ní kún jù. Àmọ́ ìnáwọ́ha làyẹn sọ̀rọ̀ ń tẹ̀lé màdùn lóòrùn wà láwù bá dà. Wà láwù lànà lọ́wọ́ àkùsàmà àrà ẹ̀nà síhí ànáwó làyẹn sọ̀rọ̀ ń tẹ̀lé màdùn lóòrùn wà ìtọ́ làwù yẹn àwọn. Ọlọ́run padà rẹ ni tí wọ́n ní ẹ̀jẹ̀ táwọn èèyàn ò sí ní pé wọ́n ní ẹ̀jẹ̀ ni wà láì ó lè pẹ́ ó lè láàrin nílẹ̀ àmọ́ ọlọ́run padà ọlọ́run ní mùsákìrì nìkúlù mọ̀kànlídù àdùkúlù ìyẹ́dù rahman yukọ̀ níbo akéwì fàṣà àmàtàṣà àfimàṣà ọlọ́run padà darí àwùjọ lọ́dọ̀ àwọn àbóòdodo. Ìbànújẹ́ ló jẹ́ gbogbo ẹni tó ṣe wàhálà kéwú. Gbogbo ẹni tó ṣe wàhálà tó fi kéwú. Ọ̀wá kéwú ni adá ọlọ́run wá ní kọ́ máa kéwú. Kẹ́nu rọ̀ ọmọ wa tọrọ ní àwùjọ. Ìtẹ́nu àwọn tó sì ti tọrọ ti ń tọrọ láwùjọ ọ̀nà búni. Ọ̀nà kí ni mo pè é? Ọ̀nà búni. Oògùn búni. Iṣẹ́ bú ni. Àwọn opó ìrìn bú ni. Àwọn opó òrìn bú ni. Tó bá ti pé àwọn yóò bá ń ṣe bá fún ókè. Àwọn òrìn àfá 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 dé. Ṣúkù àwọn òbí lè jẹ́ àfá àtàwọn tí wọ́n fi já àfá jẹun tí wọ́n ti ta àfá. Àyẹ ọjà wọn ní tájú. Àfáà tí ó sọ àǹfààní ó sàǹfààní fún mùsùlùmá
to je pe afa ni to ba to ni mi ma ba ri to ba afa lele won ti koja le bere won ti ni ta fun kankan sautu mu beru ba so won gboro re o te gboro re awon kan akoko agba ko ti be nunu ju ta wa yi agba ko ke ohun la won ti won fe se tolo gẹ́gẹ́ àwọn brothers wa bí àwọn jabata ń bọ́ balabalẹ̀ ebó wọn fẹ́ ti tọ́lọ́ àtọ́kẹrẹ àtàwádá nítà ń gbílẹ̀ ilẹ̀ ń gbọ́ yìí ẹ̀ mọ́ tọ́ àlọ́kẹrẹ tọ́lọ́ náà lára fẹ́ ṣe tọ́lọ́ lọ́lọ́ ń fẹ́ ṣe ìdí rìnrìn fóun fẹ́ ṣe ìdí sọ̀rọ̀ fóun fẹ́ ṣe àtẹ̀fọ́sà àtọ́lọ́dẹ̀ ìjọ tí mo ní wọ́n máa ṣe tán àwọn mẹ́fà ti mọ bàbá láti bí lọ́nà wọ́n á dáwọ̀ yẹn náà wọ́n lò wọ́n wá ń ṣe tàájù nígbà wọ́n ṣe tàájù nígbà wọ́n ṣe tàájù jama'atan wọ́n ṣe ń jama'iyan ẹ̀ fún àwọn yàrá alágbàrá tù tí wọ́n bá ti tẹ̀mí gbòòrò bàbá yìí ìbẹ̀rẹ̀ ni wọ́n wà nítawọn tí wọ́n jẹ́ bíbò fún ẹbí ìdíẹ̀ bí bàtà ìdílé sọ fún wọn pé ó bó ti sọ bẹ̀rù ẹ ti lè mí èmi máa rọ̀ ábá ẹ̀wọ̀n kúkú máa fẹ́ ni wọ́n fẹ́ wá bàjẹ́ púpọ̀ níwọ̀n àbí hajj wọn. Náà ọba ní tàájú níjọba ìgbé hàrá. Gbogbo àwọn sáàrù bá bá ní àwọn ọdún sáàrù mọ́ bá bá ní sí ìrànlọ́. Àdìgbò fún ìwà tó rúbi ní ó ló ń kára lé. Tọ́ mo ní kò sí kò lè mú kankan jù bẹ́ẹ̀ lọ́dà. Ẹbí tó ẹ̀yìn aláṣẹ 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 ẹ̀yìn ó ti kúrò lọ́rọ̀ tẹ̀lọ́ tà ló àti ká sàlàyé ọ̀rọ̀ ló fi yóò rí ní pàjà lọ mo á ní kókó tí àtọ́lá ń lọ wá abẹ́ mọ́ lọ àwọn òní kó mo tí àwọn náà fún lọ ìmì màá ààrà rẹ nu ìtàn àtàlà àwọn adébẹ̀ wàláyé tẹ̀lé ẹ máa ń fẹ́ tó ní ti tẹ̀lẹ̀ yìí ìyẹn dáadáa làwọn náà wàláyé ìyẹn dáadáa ni wọn tẹ̀gbọ́n tí wọ́n sọ fún yìí tó ní wọ́n ti àwọn náà ti ti wàá dà láwọn olóògbé kó lè dà ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ tá à ń gbà lọ́yà tọ̀ọ̀tọ̀ àmọ́ púrógírámù táwọn ń ní òun ni pé wọn ò fara kalẹ̀ wọn ò fara balẹ̀ wọn ò gbàgbọ́ yìí kí wọn ò wáré sí àtijọ́ wọn fọ́nbà tó fẹ́ bẹ̀rẹ̀ fọ́tọ́ fún karama fúnẹ̀ fún un nígbà afọ̀rọ̀ mọ̀lúbí jù bẹ́ẹ̀ lọ wọn ò lè wá bá mi o nígbà òbí lónìí àwọn àgbà pàṣẹ ìpín àjàdà mọ́lẹ̀ ìfẹ́ nígbà òbí lónìí sáwà ní dáwọ ìta sáwà ní ilé ẹ̀fọ́n àpè ẹ̀yà tó ta ẹ̀yà tó kìbá rẹ̀ lọ́wọ́lẹ́mẹ́ wà lára tó ń ṣe ká tẹ́lẹ̀ mọ́tòlá ó ti rán bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ̀lúbí wọ́n pe apá kan lọ apá kan lọ amẹ́ríkà gbogbo kan rẹ̀ ti sàrà lọ́tọ́ bá wù àgbàdá kọ àtàkùn tó ń bẹ̀rẹ̀ sí lọ́hùn àdà àmọ́ kí o ààbò amẹ́ríkà ọmọ ọlọ́mọ tó ń tu àdájọ́ àyè tó ti kéwú tààrà ọ̀rẹ́ tó ń tu alẹ́gbàá wọn àti ọ̀sán àwọn ìmọ̀ ọmọ mọ́sálásí mi ní tẹ́tà ní ọ́sán ọwádé mọ́sálásí òun náà kẹ́rìí kí wọ́n ń fa kòkòtò sókè
lòun náà bá wọn fà á tẹ̀mínú tẹ́mí ń fa òkòtò sókè àṣẹ́mí ń dàrú tẹ̀sí kò yé sí òun wọ́n ń pé àánú sí ọjà tí náà lè yá bá àná ni tọ́ ọba tí ó sára gbogbo ọ̀rọ̀ nígbà pọ̀ tẹ́mílì nígbà pọ̀ wọ́n ti gbé sí kí òun ti bá sí sọ́dà tó ọ̀dà ọ̀dà aráàlú ni wọ́n láti ọ̀pá rẹ̀ bẹ́ẹ̀ ni ó wà ní kúrò. Iná àwọn ẹgbẹ́sì láwọn ẹ ṣe làámọ̀ ẹ̀ nínú ìlú ní ẹ̀yìn ni. Àmọ́ máa ń tápé gbogbo bí a bá ti wà ó. Èmi ò ní ẹ̀jọ̀ wọ́n náà wà fi máa bá. Ọba ti gbọ́ pé mo wà ń fi gbọ́ báyìí. Yọ̀ọ́ dákẹ́ ni àdúgbò sì kú bẹ́ẹ̀. Roma tó ìní gbàgbà pa. Sókè yìí máa wọ̀n. Wàhálà ti ń ṣẹlẹ̀ ń lọrin. Òun ni pé wàhálà àwọn tí wọ́n ṣe bí àpá wàhálà àwọn àpá gẹ́gẹ́ náà tí wọ́n fẹ́ ṣe é sì lásìkò kẹ́kẹ́ yẹn máa mọ̀ tán. Ṣẹ́ntì wá ní wà láwùjọ àwọn àpá kẹ́. Síra tí mo ṣe kò sẹ́yìn àkẹ́dà nẹ́dìọ̀ àkẹ́dà nẹ́dìọ̀ ọlọ́run fún mi láyé láti pé kí n dàtàtà síra yẹn àánú yín ló ṣe mí àánú ẹ̀yìn ọmọ pé àánú ẹ̀yìn ṣùgbọ́n àánú yín ló ṣe mí. Mo lọ ájì tí mo lọ ọjọ́ ájì ẹ̀rù àgbà ájì yẹn ájì yẹn náà mo ti bẹ̀rẹ̀ síra wọn mo fi tẹ̀ ń gbà ọjọ́ mo pàtàkì nígbà fún mi ájà yìí máa tẹ̀ síra ìjà lè. Mo á bí àti pọ̀ mo fi pamọ́ sínú síra pé mo ti lẹ́nu pé mi náà ní máa fáwọn ọmọ sábà bẹ́ẹ̀ jáde ní sáńsì ánáwì àgbàtà tó làákìrà oṣù méjì àbúrò mẹ́ta rẹ̀ ní mọ̀ bí kọ́ wa ọmọ mi lè jẹ́ dáyà ló ń kọ́ mọ̀ tuntun rẹ̀ dáwà lọ́dà rẹ̀ ọ̀dùnkún ní màtá rẹ̀ ó sì ní màtá rẹ̀. Ìbáyọ̀ Kúránì sọ lọ́dọ̀ àwọn tẹ̀sílì tó bí àbí tẹ̀sílì ìṣáárí ìgbà tí wọ́n sọ bísímẹ̀lá ara mẹ́rin ọ̀rọ̀ àwọn ìmì àfáàrí òun ni aláìní ìdàrú mi lóhùn náà bí máa ń hùn síra ilẹ̀ ìkà aláya ọdún mẹ́rin wá sátidé ọdún yìí wọ́n yìí lọ́sẹ̀ láì pé àwọn tó lè ra ilé ṣe tọ́lé rọ̀ láwọn ọdún yìí látọ̀ ọdún mẹ́rin ara aláìní ìdàrú mi wà máa
Oh, never for supper. Oh, never for down. Oh, that one. Oh, never for the canny. Yeah, for Lord Mary. You know, that Lord Mary. Papa, get that phone to town. Ọmọ tó rán ní fún bàbá rẹ̀ kí ló wá kù sí ẹ̀yẹ́ bẹ́ẹ̀ sí ó ti yẹ́ bàbá àfá òní jẹ́ kéta àbúrúsì ní máa jẹ́ kí gbogbo ń tọ́ bá sọ náà sí òní pàìlọ́tì ọgbà bá àwọn àfá àtàwọn náà ti pẹ̀ jẹ́ báwọn láti bàbá náà mọ̀ àwọn tàbí lè jẹ́ àtàlẹ́ ìbàdàn káàkiri ní ojú omi ìkẹ́kẹ́ náà sáláwọn náà fi ń sáyé wọn nẹ́ẹ̀sì ìjàpá àwọn tó ń súnmọ́ ọ̀ nígbà tẹ́bí jìdé wọ́n ti tẹ̀lé bàbá àwọn ọmọ ìlú ìkẹ́ ẹgbẹ́ ìlú ìjọba ọmọ ìjọba àwọn ìyẹn wọ́n tún wá gbà àlẹ́bí náà ní ń bọ̀ sí àwọn àfá rẹ̀ wọ́n gbà fáwọn tó ń ṣe kí ni o àwọn àfá tí wọ́n ti lájú wọn fúnra bẹ́ẹ̀ bá ti ṣe díẹ̀díẹ̀ níbi àtúntẹ́ tó pín ó lè mọ gbogbo mọ́tá kọ wá rí díẹ̀ díẹ̀ fi tàwọn tẹ́ ti lọ ọmọ rẹ àbá rẹ yọ sí jáde ìsìn òwúrọ̀ ó ṣe kí ni o yọ díẹ̀ díẹ̀ fún ẹni kọ wá máa sọ ọdún tẹ́ ẹ̀fẹ́ ẹ̀fẹ́ pé kí wọ́n adájọ́ náà ti tẹ́ ti tó ti sọ ọ̀pọ̀ mi lébi kúrò kọ wá tó kà mọ́ẹ̀lì lọ́sọ̀ fún mi lọ́wọ́ kọ wá ní ẹ̀yà àwọn mi tẹ́ ti tó ti àbáwọn tẹ́ pọ sọ àpẹjù fún ọdún ti jẹ àṣẹ láyé rárá ọmọ akẹ òkúre ẹ yóò mi lọ lẹbi máa kánú mi sọpé ọmọ àmọtá àpá ìwọ náà àmọ ẹyà àdéhùn ta kàná na àwọn eléyìí wọn ọbẹ tí àpẹjù kẹtìrì ń bẹ mọ láàmúná àtọrọ àwọn wà láàmúná gbọbúrò àwọn wà láàmúná yá di ìbàdà fóònù ẹdá bẹsẹ àpá ìsọpé mi sọpé ẹ. Yáni àdánwò tá a kàn nílọrin ọlọ́run wa ọlọ́run ò dékẹ́ kékeré ọlọ́run ò dékẹ́ kékeré kékeré ẹ ti léyà ẹ ti àfáàní ẹ náà bọ̀ bẹ́ẹ̀ ẹ ọba kúbi ìdánwò yóò ṣe rí. Wọ́n tọ́ bá fẹ́ ṣe máa gbọ́ ìta fẹ́ ṣe conclusion láti ṣe sórí ìwọ́n tọ́ bá fẹ́ ṣe sàlàfíà tọ́ fẹ́ ṣe sàlàfí ó lè sọ fún ọ fẹ́ ṣe sùníà àwọn àlè òsùn fídíà ó tún náà gbogbo wa ọ̀dà tó ń bá fi ta ó tún náà gbogbo wa. Lọ́yà tọ̀tọ̀ tọ̀ ọdún òde tí wọ́n ta ṣe ṣe wọ́n náà gbà wọ́n náà fẹ́ méjì tó ń gbọ́ wàlá ìtorí dárú ìkìtàbí wọ́n náà rí pé kí ni bẹ́ẹ̀ lù kìtàbù ọgbọ́rọ̀ sùn bímẹ̀ ọgbàdàlà bímẹ̀ ọgbọ́rọ̀ ṣí àgẹ́gbẹ̀ oyè ọba gbogbo ọlọ́láyà tó kúrò á ní òtẹ́ tí ò délé yá ẹ̀ wọ́n bá pẹ̀tẹ̀ sí àpá dáadáa mọ kó wọ̀ ó di ọba o máa gbọ́ wọ́n bá ti mọ ewé ewé tí máa jẹ́ dáadáa wọ́n gbọ́ tó púpọ̀ àdébí gbòògùn máa gbọ́ anabi se pẹlu nkatawa alẹ alẹ anabi o ti sinna
Anabi ọ̀nà sókà. Anabi òjìjì eré èèyàn òkùtòkù. Sóyè ọba o. Tó bá ti bí ọ pé Mólúdé Anábà kan mà. Tó bá bí ọ pé tọ́tọ́ ká máa ṣe mólì dí àbí ọ̀yẹ́ ká máa ṣe mólì. Sọ fún wa kọ́tọ́. Ẹni tó bá tún ní ọ̀tọ́ á tún pèdè. Oye bá àwọn èèyàn fẹ́ wòran púpọ̀. Wọ́n ò fún ọmọ tẹ̀ jẹ́rìí mọ̀ fún wa mọ́. Ara wọn ti wọ́n bẹ ra wọn. Ó ti tó bá òun náà lò. Àwọn ara wọn. Ẹ̀yin ọlọ́run sàánú púpọ̀ ọlọ́run ọ̀fẹ́ kẹ jù lò. Ọlọ́run ọ̀fẹ́ kẹ tẹ̀sán kú fáwọn màmá yín àti bàbá yín. Tó dára tẹ̀lé kọ́ fọ́wọ́ wa dòdè lónà pọ̀. Ó ti bá wọn. Sàlàbíyà níbi tó ti bẹ̀rẹ̀ lọ́hùn. Mo yìí ṣe bọ́ ṣe ń ṣe níyà yìí. Ẹ bá tẹ́tà ojú sàlàbíyà ojú yìí ṣe. Bẹ́ẹ̀ sì tẹ́tà ojú sùfíyà yóò wù yìí ṣe méjèèjì ní bẹ lọ́hùn. Wọ́n ṣe ojú fi ń ṣà ojú. Wọ́n sì ń ṣe sàlàbíyà náà ní ṣà ojú. Méjèèjì ni wọ́n ṣe. Ọ̀kan kan fura wọn lọ sàlàbíyà ju sùfí lọ. Gẹ́gẹ́ bó ṣe pé bí àtúwáyà yìí náà sùfí náà ju. Àmọ́ ọ̀tọ́ bá fẹ́ ṣe é pẹ̀lú méjèèjì sùfí àgbákò náà bẹ sùfí wèrè. Òun lọ́pọ̀ jù. Sùfí ẹ̀hánà ẹ̀hánà gidi. Òun lọ́pọ̀ jù. Sùfí ọlọ́run kéré láwùjọ tá a wà yìí. Sùfí ọlọ́run ṣe kíni. Ó kéré. Kulu lẹ́sẹ̀mí ọ̀yẹ́ tẹ̀lé fún Kájèlé yá. Wọ́lẹ̀ yìí láàbò tó kù lọ́hùn mi dà. Ẹ àbí tó. Thank you.
tó bá fẹ́ ṣe ìwánu tó ti fẹ́ ṣe túbí tó ti fẹ́ ṣe sàlàbí àwa mẹ́fẹ̀ sàlàlárùnlá àti túbí àti sàlàbí àti ìwánu kí gbogbo ọmọ jẹ́ ìṣẹ̀lẹ̀ ẹ̀yìn tí mímọ̀ bá dé tán lọ kó tó lè ṣe bá sórí àtẹnìkan oòrùn ni tó ti ọmọ táxi àti oúnjẹ tó lè ṣe tàṣíwíbù rẹ ṣe táxi àgbèrè tó bá pín wọn láti sọ wọn. Tọ́lá bẹ́ẹ̀ ta lọ́rẹ̀ ọkọ̀ ọ̀dá bá ń gbẹ́ ní Bàjíìlú. Bàjíìlú ṣe padà. Ó ṣe táxi àtàwọn kan gbé wọn ọ̀dá. Ó ṣe láti láti di mú wá tó sọ̀pọ̀ ti táxi àrẹ̀. Ada Mílíkì Yáfi. Ẹ̀mú mímọ̀ ojú ọ̀pá yé nínú gbogbo tí dáwà náà ń tẹ́ nínú òkú lónìí ẹsẹ̀ kí ni o ẹ̀bí ìrìnkà bá délé kí o. A ní kẹta à ń gbọ́ ọ̀kọ́ báyìí à ń gbọ́ ọ̀kọ́ báyìí ẹ̀dá kò fílà lè sọ nígboro kí ni dẹ̀líìl kí ni dẹ̀líìl mọ́ ma wá tẹnumọ́ fún yín ní jòjúmọ́. Ìmọ̀ mẹ́ta kan bẹ ẹni tó bá fẹ́ dà fà a gbọdọ̀ wá sí nínú ẹrù ẹ̀ wọ́pọ̀ bá fẹ́ sí kí ló wé a gbọdọ̀ wá ìmọ̀ mẹ́ta kan sí nínú kí ló lẹ́yìn ìgbà tó bá ti mọ lúgà dáadáa lẹ́yìn ìgbà tó bá ti kí ló kí ló ń pèlú lúgà orí náà ara lúgà orí àdàtúndíà ti gbogbo ẹ̀ náà lúgà ni orí sọdúkù lúgà ni bàlágà lúgà ni ó ti ọba o gbogbo àwọn ẹgbẹ́báyìí ọgbọdọ̀ ṣe ìtìkọ́rùn ọtọ́ ọba àtọ̀rọ̀ òde ìgbọ́sẹ̀ ní àyè tọ́ ọba manáwù òde ìgbọ́sẹ̀ ní àyè bọ́ọ̀mọ bàlágà òde ìgbọ́sẹ̀ ní àyè bó ti sọdúkù bẹ́ẹ̀ òde ìgbọ́sẹ̀ wàtá ìlú ni wọn gáyà àwọn ìgbọ́sẹ̀ wàtá ìlú tábàwọ̀ yóò sáà níbi tá a lọ àbẹ́ òní níbi tá a lọ kí láàmú ọkọ̀ wà sí látù ná kí sí kí n bọ̀ pé àgbàtọ̀ kan tó jẹ́ ìrìnkúrin ìrìn ẹ̀sẹ̀ tó ń pè wá lọ ibi tá a tẹ kí ni ibo ni gbogbo àbá lọ níbi ìmọ̀ mẹ́ta péré ìmọ̀ mélòó mọ̀ pé mẹ́ta ń lò jí lọ́wọ́ àwọn tọ̀hún yẹn wọ́n sì ń rò kọ́ wà lọ́wọ́ àwọn náà fi ṣe kí ni tó òbí rọ̀rọ̀ sọ ẹ gbọ́dọ̀ mọ òun tó lò fi ṣe kí ni mo pé ẹ gbọ́ ọmọ tó lò fi ṣe dáadáa ẹ gbọ́ ọmọ kí ni mo pé lẹ́yìn rẹ̀ ẹ gbọ́ ọmọ kíkí lẹ́yìn rẹ̀ ẹ mọ̀ kọ̀wá ẹ̀rù kìkì yà dáadáa tó ti yí báwọn kọ̀wá ẹ̀rù kìkì yà kò ní yà ẹ gbọ́ ọ̀ṣẹ́ kí ni o bẹ́ẹ̀ bá fi bẹ́ẹ̀ ta aṣọ náà pẹ̀lú gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí wàláì ẹ mọ̀ jẹ́ èyàn ó tọ̀ wọ́n mọ̀ jẹ́ tábí òní oníwà mọ̀tòkó wà yóò mọ̀ gbọ́ kọ́lá bá fún báyìí yóò ta ẹ̀ fún ra bá fà wọ́n yóò ní ẹjọ́ òní bá ti sọ báyìí ṣé ò báyìí ní sọ báyìí òtùmùtù ti ń da àwọn náà rẹ̀ tàbá ní àbáyé akásùn àyàní ìmọ̀ bìkà dé ọ̀gbìn báyìí wàhálà bẹ̀rẹ̀ láàrin ìbúrò báyìí yóò tún bá sọ̀rọ̀ ọ̀pọ̀ àgbà nígbà omi àti aláwímọ́nìkì àgbà súnbí nígbà omi nípa ọ̀rọ̀ ọ̀rọ̀ dọ̀rọ̀ nílẹ̀ kúrọ́tún arú òtúrù síkìrì alágbèéká bàbá bò bá dùnmọ́lẹ̀ àbá àtẹ̀lí gẹ́ẹ́ tí mo jàǹfà ní ìbàlódọ̀ tí mo pariwo wọn jojúmọ́ à ń pè wọ́n ní department àlàáfọ̀ ní ìlú sọ̀rọ̀ tí màá kọ́ ọmọ kéwù tí ìfìdá ọ̀rọ̀
lẹ́nà bàbá ti lẹ́bí ló kò sí ra ọ̀rọ̀ pín júdà àti jídà sẹ́gbẹ́nu sínú fíjú àwọn mọ̀hádáàtì wà mọ̀hádáàtì àti àwọn mìkọ́tù wà ọ̀rọ̀ àfíìsà ní mọ̀hámà wà pátá fún ẹ̀rá bí mẹ́fà àti márùn-ún àdáfíláfí nílùúlámà márùn-ún mẹ́fà kábà sọ pé ẹ̀sìn bọ̀tà nígbà wà fọ́tà máa bá jẹ̀ bí àti mọ́tà bá ti dá sí ẹ̀rá lọ́dọ̀ àwọn afọ́ òfin kí o fún ọ́nfẹ́ àwọn kìnnìkan ní alimuhadad alimuhadad yẹ ìtẹ́lẹ́pẹ̀ ní muhadad pé tọ́ hada ìtọ́sọ̀ gẹ́gẹ́ ibi kan náà pé ibi àbá ìdí ẹ̀ sínú òkú ni káàdì àbá ìdí ẹ̀ sínú òkú ni ìbẹ̀ fún mi lábẹ́ bí ìyá kò ti máa pè é àwọn kan wọ́n bọ̀ látọ̀ lọ́dọ̀ wọn kò ní báyìí wá wọ́n bọ̀ láti báyìí àwọn ò àwọn ọdẹ bíi erigun mọ́sálásí o àwọn àwọn erigun mọ́sálásí o kéde ìdí ìdí àbá ìdí ẹ̀ sí òkú yìí náà òun là ń pè ní kí ni o àlùmọ̀hádá àlùmọ̀ká ló dábì yòhádí àlùmọ̀ká ọ̀sán àtìkí òun náà pè ní àlùmọ̀hádá nígbà wọn máa dìbò tẹ̀lé ọwọ́ ní jíjà ó ti lè dé mẹ́kọ́tọ̀ àwọn ará yàlámúlámú ó ti lè dé mẹ́kọ́tọ̀ àwọn ará yàlámúlámú ìtòsítọ́ lè ní ọ̀gẹ́gẹ́ mẹ́yẹ pẹ̀lú àwọn ṣùrùtù mi jòkìlàbíyẹ gbogbo ẹtí máa ń bọ̀ tí ìgbékì hẹ̀rán tọ́ bá bọ́ fún pẹ̀lú dìkan àbí dìkejì tí ìbá ti kú ní mọ̀tọ́ tí ètí kú ní mọ̀tọ́ mọ̀tọ́ ló ṣe dá mọ̀tọ́rù yẹn mìkọ́tù ìdọ̀bíyù mọ̀hááríyù lélẹ̀ yàlámùlá báwọn ọdún bá ti gbọ́rù ìdí àpá sọ pé ráwọn sọ pé ìrọ̀rùn ọtí mọ̀tọ́rù yídá ṣé wà tẹ́tẹ̀ ní ìpínlẹ̀ wọn tún rí àríwá ṣùgbọ́n wọ́n ti gba ìdí àtàwùjí àgbàfà àti àtàwùjí àwọn náà gba jáde láti pé àyàdó náà lè àdéhùn ìtàwùjí pẹ̀lú àwọn náà gbà àwọn náà ti wà lórí ẹ̀fẹ́ gbà lọ́wọ́ ní ìtàwùjí. Náà báwo bá ti gbọ́ wọ́n bá dá wà lálẹ́ dáadáa mọ awo ewu àwọn ẹ̀dá fún àtúntò àbábábábá àtàkùn tó wáyé tuntun àtàkùn tó wáyé tuntun dukun le kira ni ɛyɛ sɛ tibiliba nana wa kuna fayɛto fa ɛhitakamu ila diwaani kala awa kuna kɔlɔ kɔlɔ wa awu ɔba ni fun le se wa tura ko ni idukɔ bɛ ma ta ko ɔkana wa lɔbalɔba tɛ wa joko fa ni a ɛfɛ ja do irú ìdájọ́ báyìí ká náà sọ pé tó à nǹkan ẹ̀sìn lélẹ̀ ìyọ̀rọ̀ ọmọ lélẹ̀ ìyọ̀rọ̀ ọmọ rí ẹjá gbàgbé péré ìdí sàwùdí ilé ìdí ìdí èdè sàwùdí ẹjẹ́ ká fi gbogbo wọn káwá fi àwọn àpá náà wá láti dà kọ́ ọ̀dà wọ́n á fi àwọn àpá wá láti cairo láti morocco láti yàtà ọ̀pẹ ẹ̀rọ kọ́ àpá wá wọ́n á kó wọn ní mojaba àdéhùn ilẹ̀ ìsìlámù ní jẹ́dá wọ́n ní wọ́n á ti tìmọ̀ sára àwọn àbá wa ti tẹ̀ nígbà wọn ti tẹ̀ lérí iṣẹ́ àtẹ̀ ní ìyẹn náà ni ìgbẹ́ a jẹ́dá mìkọ́tù mọ̀hádì ni ìlú yàlámùlá wọ̀nyẹ́dù àtẹ̀hẹ́rọ́ okùnmù ti ń bẹ bá sínú ilé ẹ̀dá wọn bẹ fún wọn sí wọ́n ta èyí wù ní wọ́n wá lò ìsìn ọdún wù ní ẹnìkan náà sí lọ rí ẹ̀ lòun náà gbọ́ kí orí dáadáa apá àjọta kì í fún rẹ̀ ìmúbà bí tó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ bá wọn èèyàn ó sì sọ bá wọn àjọ ara rẹ̀ sí àti ohun ọ̀gbìn ẹ̀ kí ló ń lọ́wọ́ bẹ́ẹ̀ ó ní wọ́n ti tàbá pọ̀ ẹ̀
Thank you.
I'm going to go to the hospital.